خذ بلطفك يا إلهي من له زاد قليل مفلس بصدق ياتي عند بابك يا جليل ذنب نظيم فاغفري ذنب العظيم إنه شخص غريب مذنب عبد ذليل من عصيان ونسيان ما وسهو بعد ساوي منك إحسان وفضل بعد إعطاء الجزيل قال يا ربي ذنوبي مثل رمل لا تعاد فاعف عني كل ذنب فصفحي صفا لجميل كل لنار بردي يا ربي في حقك ما كل تقول يا نار كوني أنت في حق الخليل كيف حالي يا إلهي ليس لي خير الأعمال سوء أعمالي كثير زاد طاعتي قليل أنت شافي أنت كافي في مهمات الأمور أنت حسبي أنت ربي أنت لي نعم لي وكيل عافني من كل داء وكدي أني حاجتي إن لي قلبا سكيما أنت من يشفي العليل هب لنا ملكا كبيرا هب لنا ملكا كبيرا ربنا إذ أنت قادر والمنادي جبرائيل هب لنا ملكا كبيرا نجنا مما نخاف ربنا إذ أنت قادر والمنادي جبرائيل ربي أبلي كنز فضلك أنت وهاب كريم أعطني ما في الضمير دلني خير الدليل أين موسى أين عيسى أين يحيى أين نوح أنت يا صديق آسي تب إلى المولى الجليل أنت يا صديق آسي تب إلى المولى الجليل أسامي متى متى آمين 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 عافاكم الله عافاكم ẹ máa bá dáadáa wọn lè lọ wọn ràn yín lọwọ wọn lè lọ wọn pàdé lẹyìn wọn lè lọ wọn jọ rọrùn. bisimilahi rahman rahim. wọ́n ní ká papọ̀ wíwẹ̀. bisimilahi rahman rahim. bisimilahi rahman rahim.
Bismillahir Rahmanir Rahim. Bismillahir Rahmanir Rahim. Bismillahir Rahmanir Rahim. Bismillahir Rahmanir Rahim. Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Alhamdulillahi rabbil alamin. Alhamdulillahi rabbil alamin. Ar-Rahmanir Rahim. Ar-Rahmanir Rahim. Maliki yawmiddin. Maliki yawmiddin. Alhamdulillahi rabbil alamin. Alhamdulillahi rabbil alamin. Ar-Rahmanir Rahim. Ar-Rahmanir Rahim. Maliki yawmiddin. Maliki yawmiddin. Alhamdulillahi rabbil alamin. Alhamdulillahi rabbil alamin. Ar-Rahmanir Rahim. Ar-Rahmanir Rahim. Maliki yawmiddin. Maliki yawmiddin. Adupala dolong. Alhamdulillah. Alugala dolong. Moti tolo iyoda. Lodo baba wa imam agba. Atawon afa wa tafsiri ati gugu awon afa awon afa awon imma. Moti ti tolo iyoda lodo afa mi Sheikh As-Samdani. Mo wa nbe Olorun pe ko Olorun wo la Nabi Muhammad. Ohun na ni wali yu tawfik. Ko Olorun fi wa se ko nge yonu re daada. Amen. Nigba ta deje ko ta wa wa ni oke. Ta ka yi latan. Ti ri program fe bere. Ola bi pe mo ngbo orun kini kan yo pe lodo baba wa imam. Tin gba wa la le joni eleni ati gbogbo jama wa ni ayi mo ngbo orun kankan wi pe anke Qur'anu la ni ayi nita won wa fi awa soke won oya joko ni bi al-Qur'an. Allah Allah simi ah eda ku eda ku fori jimi kola mo ngbo ti oni eni Qur'an yo bakari o ko ma se hasibunallahu wa ni'mal wakeel gbogbo la ngbo iru joko be ogbodo yo wa sile olorun ma ja sori ibu amin allahumma amin orun ti mo gbo na afa brawofi akramakum allah wa kaifa wa kaifa yudallu limuslimuna wa baina kitabuka yutila kulla yawmi wa yukira awa muslimi ema jatan rawa imbi abakusi kolohun tun wa sinbe president wa Alhaji Suleiman Afolabi Khalifatu Sheikh imbi baba basede leyin ti gbe lowo pe e ma ka lo Olorun ni fele wa awa muslimi fere tan pupo dada ai fe bara wa so to naam afa wa nbere oni wa kaifa wa kaifa yudhallu limuslimuna wa bainahu kitabuka yutila kulla yawmi wa yukira gbogbo yin afa ti mo wa nbi pelu yin e lo wo gbogbo ti mo afa bere yi wa kaifa akramakum allah inna de la ba wa kaifa ba wo lo ti jeun
báwo ni o. Wà kẹ́yìnfà yùdẹ́lù lìmọ́sìlìmọ́nà wà bẹ́yìnà ọ̀hún. Kí ló dé tí yà ń jẹ Mùsùlùmí báyìí? Kìtàbùkà yùtìlá kùlàyà omi wáyé kẹ́rà. Kí ló dé yùdẹ́lù lìmọ́sìlìmọ́nà wà bẹ́yìnà ọ̀hún. Ọlọ́mọ́sà kẹ́ bàbá. Kìtàbùkà yùtìlá. Kúlẹ̀ omi ìwọ̀n yóò kẹ́ra. Àfa tafsiri lójókòó lẹ́yìn. Ẹnì kọ̀ọ̀kan wà yínà kárí Kùránì. Ẹlòmíì ń ṣe tìláwà ní ilé ààrẹ. President. Ẹlòmíì nú àwọn àfa. A ní kódà ìjọ méje lèmi fi sọ Kùránì kalẹ̀. Àfa wa béèrè pé kí ló dé tí àwa ń jẹ ọ́. Ọ̀wá kẹ́yìnfà. Yùdẹ́lù lìmọ́sìlìmọ́nà wà bẹ́yìnà o. Kìtàbùkà yùtìlá kùlàyà omi wáyò kẹ́rà. Gbogbo ẹni tí mímọ̀ bá ń bẹ lára ẹ̀ ẹ bá mi kẹ́ bí àdúgbò tí bàbá. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Wà kẹ́yìnfà yùdẹ́lù lìmọ́sìlìmọ́nà wà bẹ́yìnà o. Kìtàbùkà yùtìlá kùlàyà omi wáyò kẹ́rà. Látàtà àjàl. Dàdí alájá. Àdúgbò tí mo ti sorí rẹ pátápátá ni. Gbogbo téèyàn mà kó hùn sí lórí rẹ ayé àtitọ́run. Àdúgbò tí mo ti sẹ́yìn. Wà kẹ́yìnfà yùdẹ́lù lìmọ́sìlìmọ́. Wà kẹ́yìnfà yùdẹ́lù lìmọ́sìlìmọ́ náà wà bẹ́yìnà o. Kìtàbùkà yùtìlá kùlàyà omi wáyò kẹ́rà. Ilé aláwíyé ní tabalógun. Ilé ìyá wa láàjà aláwíyé. Ìyàwó bàbá wa láàjì àgbà. Ìyá wa aláwíyé tó bí àláàjì àfà wa ní olúkádé. Wà kẹ́yìnfà yùdẹ́lù lìmọ́sìlìmọ́. Wà kẹ́yìnfà yùdẹ́lù lìmọ́sìlìmọ́ náà wà bẹ́yìnà o. Kìtàbùkà yùtìlá kùlàyà omi wáyò kẹ́rà. Ẹ wá yọ̀dà mi fún kankan pé tí mo bá ti ṣe kọ́mẹ́ǹtì mi yìí tán. Wọ́n àṣẹ tí mo rò pé kí n ṣe kọ̀ wáyé mọ́. Àmọ́ mo kéra mi kí mo sọ rí i pé àfa Sàmùdání àti jàmá wọn ní àyè wọ́n kórìíre bá mi. Ẹ bá ń sọ alhamdulilayi. Wà kẹ́yìnfà. Àfàbùrà wúfì. Yùdẹ́lù lìmọ́sìlìmọ́ náà wà bẹ́yìnà o. Ẹ̀wù tí mo wọ̀ wá láti lọ ní kọ́ yìí o. Ẹ̀nà bára ti wọlé mi. Kìtàbùkà yùtìlá kùlàyà omi wáyò kẹ́rà. Àwọn jẹ́mọ̀ ìsìn jábà. Àwọn jẹ́mọ̀ àṣẹ́kù Sàmùdání. Nígbà tí àfà wa ṣẹ́kù Sàmùdání kọ́ pẹ̀ mí láyé. Ẹ ti pẹ̀lú ìkòròdú. Bó ti ṣe náà ní Abuja ni mo wà ni mo ti wá dá wọn lóhùn. Wọ́n sì wọ̀ wọ́n ní kèmi àti kèmi àwọn ọjọ́ wọrú aṣọ kan náà. Mo wá ní báwo ni wọ́n ṣe rí sáìsì mi bíjọ́ náà ti rí nù. Allahu akbar. Wọ́n wá ní bàbá wa ìmọ̀mù aṣọ tí bàbá ìmọ̀mù ọwọ́ wáyà yín lónìí làwọn fẹ́ kèmi náà wọ̀. Bọ́ bá jẹ́ mẹ́ta ńkọ́. Ṣé òun bínú ni àbí òun sọ̀rọ̀ yóò bẹ ẹnu rẹ. Allahu akbar. Wọ́n ti bẹ̀rẹ̀ ń gbà mọ wọ́sán lókè ni. Wọ́n ní wọ́n wà bẹ̀rẹ̀ pé ìyàwó tẹ mú bọ̀ lẹ́kọ̀ọ́ dá. Ẹni ó wíwẹ̀ kọ́ ya fọwọ́ rẹ̀ nù wáyé. Ẹni Allahu akbar. Allahu akbar. Yùdẹ́lù lìmọ́sìlìmọ́ náà wà bẹ́yìnà o. Kìtàbùkà yùtìlá kùlàyà omi wáyò kẹ́rà. Nàbí yùkà màzúnù wà bẹ́yìntù kà mọ́tẹ́rà. Bàbá mi yóò kó fa. Naam. Ọlọ́run má jẹ́ ọjọ́ òtúká tó mọ̀ tààrà. Àmì. Ẹ̀yin ará Èkó. Ọlọ́run inú tọ́lọ́run fi gbajúmọ̀ ẹ̀yin ará Èkó ni pé wọ́n lè gbọ́ náà gbọ́ púpọ̀. Inú tí wọ́n fi ròyìn ará Èkó. Wọ́n láwọn ará Èkó fẹ́ náà dúà. Wọ́n ní ìyẹn fọ̀rọ̀ àwọn àfáà sí é. Bí wọ́n ti máa wí nù. Ansarudeen. Òhun lẹgbẹ́ tó ṣàgbà Ansar Sulaam pẹ̀lú ọdún kàbí méjì. Ilé aláwíyé wọn ti bẹ̀rẹ̀ mítìnì àkọ́kọ́ wọn láyé. Àdúgbò Ansar Sulaam náà mọ̀ wáyé.
ilé aláwiyé níta abalógun ni wọ́n ti kọ́ se mítìnì láyé tí wọ́n fi dá àzárùdín nílẹ̀ ẹ má jẹ́ ń lọ́mí yẹn púpọ̀ ẹgbẹ́ dáadáa ni ọlọ́mọ tó ẹgbẹ́ náà ká àmì mo wá fẹ́ bẹ́yìn ẹ̀yin tẹ́ ẹ ṣe mọ̀lídìí lẹ́nìí àáfà ismail ẹni tó kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí ń yan nabi muhammad ìdí èèyàn ọba máa ń pẹ yọ máa wò ó ọkọ pa gbogbo alẹ́kùn lọ́nà ọ̀ràn wà létí nabi muhammad àáfà tó ṣe wá sí fún wa tán ó tún ọ̀ràn wà létí ìwà nabi muhammad sallallahu alayhi wa sallam ìwà tá nabi muhammad ní bí a bá pe ẹ máa bọ̀ wọ́n mọ̀lídìí o àjàlága 50,000 náà kọ́lá kọ́kọ́ kí ni ìwà tá nabi wù sallallahu alayhi wa sallam baba wa imamu asheikh sheikh misbahu ni wi ti mo ki aye la leyin e misbahu din tilmidhun amin tilmidhun aminun ingba ti a bawo mo ti pe won tilmidhun aminun khadimul amin al khadimul amin al khadimul amin wo se wahala lori ko lo ja le wa yi pupo won nawo won nara e won bere won ninu posa won ni dadi araja mo ladugo ti mo ti sori re ni adugo ti baba ti se wa si ale ni a n gbe number 15 ojogiwa street nbọ ya wọn gbé 97 arọlọyà street ìyá wa ń tàbálùkọ máa pé ẹyin ọmọ kéwò o bẹẹ máa ń darí ẹ wá gbó jẹ bàbá yín o ìyá wa aláìwúyé nu bàbá wa mújìtà àbí àbí aláìwúyé ọmọ yín lèmi náà ṣe èmi lọkọ àìsàtù sí àbá gbogbo ohun tí mo ń lọ ilé aláìwúyé wọn àjọ níní o ẹni aláhu akbar allahu akbar anabi muhammad bọ́rọ̀ ẹ ti rí ẹ̀yin ará àdúgbò yìí wá ẹjẹ́ kéré èyàn ó wú púpọ̀ kuranu wọn lè ké 66 wọn àbí ẹkẹ yìí kan ẹ wọn ń parí àlẹ́ ni ẹ wọn ń ìmọ̀lẹ́ ti gbọ́ owó ẹ̀ ta ló fún yín àwa náà ni àwa ni káyọ̀dá wọn wọn ta ló fún yín adúpẹ́lẹ́ lọ́lọ́ gbogbo ọdọọdún ẹ̀jọ̀kọ́ bàbá wa ṣé òun ṣùgbọ́n ẹ̀ẹ́dẹ́jà dùnú lọ́wọ́ lẹ́ni eléyìí ò ní jẹ́ pé ẹ̀fẹ́ léyìí dágbére fáyé ami kò sì ní fìbínú ọlọ́run ní fìbínú rẹ̀ fọ́jà mọ́ ami gbogbo ẹni tí wọ́n wá pèsè ìjọ̀kọ́ yìí lẹ́ni tóun náà wá afa abrahuvi afa bàbá ìmọ̀mọ́ àgbà ẹja máa fẹ́ẹ̀sì reality díẹ̀díẹ̀ káwa mùsùlùmí ọmọ yẹra wa wò ṣéhùn ibrahim hafiz hafiz ibrahim ó ní wàkẹ́yìfà yùdálù lè mùsùlùmí ọ̀nà wa báyìí na ọ. kí ló dé tí yà ń jẹ mùsùlùmí. kitaabu ka yutila kulaya omi wa yukera. ọmọ akẹ́wù tó fẹ́ lọ́nà barika bá ń bẹ́ẹ̀ mi kọ́ bá a kẹ́ bẹ́ẹ̀. wàkẹ́yìfà yùdálù lè mùsùlùmí ọ̀nà wa báyìí na ọ. kitaabu ka yutila kula ya omi wa yukera. kẹ́yìfà yùdálù lè mùsùlùmí ọ̀nà kí ló dé. Wakaifa yudhallu limuslimuna wa bainahum kitabuka yutila kulla yaumin wa yukira. Kaifa yudhallu limuslimun kilo de ta nfa bukuka wa muslimin wa bainahum kitabuka yutila kulla yaumin wa yukira. Elomi ni Quran le fe to mewa Ali ti mo la ngba lo mo lo maka ni èyí tí wọn pẹ fún ọjọ alákínní ni alukuraani tẹ wà bẹ ọlọrun ní kíló àfa wà béèrè pé àwọn mùsùlùmí. wọ́kẹ́ ìfàyùdálù lè mùsùlùmí ọ̀nà wà bẹ́ẹ̀ náà hàn kìtàbùkà yùtìlá kùláyà omi wà yóò kẹ́ra. alukuraani sì ń bẹ́ẹ̀ láàrin àwọn àbí òsínlẹ̀ kálukú wa
anke abake imbo ti pa nkan lu qurani kilo ni tabukun tun kan wa yutila kullu yawmin wa yukram kitabuka yutila kullu yawmin wa yukram emani emi o le make qurani laaro isu meji meji sibe sibe kilo ni tabukun kan wa nabiyuka mahzuna wa baytuka mutraku haya wa ansaru li haqiqati nuwa o ye ko wura re wo pe muslimi ni mi qur'an me le wa kila bu kun zonga mi fun nabiyuka mahzuna nabiyuka mahzuna nabi re to ran si wa mahzuna anabi inu anabi n baje lowo bayi wa baytuka mutraku ile wa lo kaaba jojumo ni won si nkan legun re lan lo sadua me haya wa ansaru li haqiqati nuwa gbogbo awon je wa ran olohun lowo nu won sun asaina en jama wa awa muslimi won la sun asaina wa khalafuna fa aqabta adila wa hakamta fina li yawma man laysa yarham mo fi annabi muhammad be o afa wa ni wa asaina asaina wa khalafuna fa aqabta adila wa hakamta fina li yawma man laysa yarham gbogbo ni se ba lo soro yi ko lo so amo ko ma so lodi naam afa ni wo olohun gbogbo awa muslimi asaina ati sio asio wa khalafuna ko tun ni amo se lanse wa qabta adila wa je woni ya to wo olohun ya ti ya ti pa wa lori wa hakamta fi nali yawma man laysa yarham fa'aqabta adila o ti je awa muslimi ni ya adila onrogbalogba si ni wolong fa'aqabta adila wa kamuta fina li yawma man laysa yarham ali ti o ni sanu wa laye lo fi san si waju fun wa allah wa kamuta fina asaina wa khalafuna fa aqabta adila wa hakamta fina li yawma man laysa yarham wa hakamta fina li yawma man laysa yarham ayata waloni wolohun hakamta fina li yawma man laysa yarham gbogbo eni ti o ni sanu wa lo fi seleri wa gbogbo eni ti o ni sanu wa ita gbangba mo wa yi gbogbo ti se joba ni lo ni Nigeria yi ta ma o si ko solo lulu kan be latori dele asaina wa khalafuna fa qabta adila wa hakamta fina al-yawma man laysa yarham gbogbo ti won ni lama gbogbo ti won ni won fu wa ti won fu wa lama Allahu akbar talafe beru manu wa asaina awa muslimi wo lohun asio asaina wa khalafuna fa aqabta adila wa hakamta fina al-yawma man laysa yarham muslimi ni won fi so lori mo to jaranu aveni jo mo ro ko so ro odo re e ba ri je ba ri nata e ba mo ri nata ile mo onje oba won won ko ba won ile mo kokan won Allahu akbar asaina erun bayi ni e ba nke ni asaina wa khalafuna fa aqabta adila wa hakamta fina li yawma man laysa yarham aba ibrahim anabi muhammad sallallahu alayhi wa sallam lainaka wasim ulidiye morning ni ajo insha allah morning ni ajo ni 1964 mode cairo oro insha ni tagbangba o bi oba olomoji ogbo sibi ti to ti be sori ibu asaina wa khalafuna fa aqabta adila
وهك متفين اليوم من ليس يرها قد بكينا قد بكينا قد بكينا من الذنوب حيارا نتلم الصديق ما إليه سبيل فدعا والهوى تخف علينا وخلاف الأوى علينا ثقيل ọlọrun de won si wa ni ki won ma je wa ya ntan se iya ti pa kaluku lori afa wa ni wo ọlọrun a je wo fo pa se o asoina wa khalafuna khalafuna into nya ma se gbogbo la nse fa aqabta adila wa je wa ni dada wo ọlọrun wa hakamu tafina liyawma man laysa yaraha gbogbo ni ti o wa ni sanu wa lo fi sasi wa ju fun wa ẹgbọn tí a fa fẹ wi na afabra wubi akiramakum allah baba ẹrọ nílùú káyírò gbogbo ẹyin ara èkó tẹ fẹrẹ àjò púpọ a máa pàdé ní masikidi hussein masalasi sayidina hussein ní káhira ní ataba ní aziari níbi tí funduku siyahi funduki hussein asiyahi o ti yẹ wọn ara kairo ababra wubi akiramakumolo wọn wà ń jọ kan baba imam apada sibu oni kanyi ami àwọn tó lo ẹkọ lana wọn lo dáadáa ẹyin na wọn lo lónìí àní fi sọtàn bú ami akẹrẹ asẹyinẹ ababra wubi akiramakumolo lóko àwọn ni baba wa sheikh ibrahim dindi naam abi mo fẹ mọ bo mi n tẹlomi ọmọ nu ya fọwọn baba wọn nítorí n ta jẹ la wa kiri a ti wa n lékewu alahu akibaru àwọn ti mẹ n lékewu ni ojogi wa ni nọmba 15 ojogi wa lẹgbẹ àwọn ẹlẹmu àtẹndẹ àwọn lọ yankara ni déédéé wòye láti máa rọ fún osùn yúnyún ibi tẹmí osùn ni o ibi tẹmí osùn ni o fọmọkẹwò níbi tí ó sùn baba náà lọ baba kọ gbé ní olóṣùn ní yankara ilé olóṣùn ngbọ wọn tún yá wọn gbé sàlẹ àgbẹdẹ ngbọ yá baba tún gbé nọmba 15 ojogi wa street ká tó wá kọ lọ 97 arọlọyà street ká tó wá wá sí 11 st john àbí lọba dínà wọn lóhùn nírọlẹ yìí. àṣọyìnà wàhá alẹ́ fúnà fà á kọ́bùtà àdìlà wàhákàmú tàfínà lìyà ọmọ àmàlà ẹ̀sà yàrá ha. gbogbo baba àwọn baba wa alájà ilé olúkadé tí wọn máa ń kálukú láǹtí ànífẹ wọn dákẹ mọ. ọlọ abẹ àtẹndà ni wọn sùn. ọkẹ ìfàyúdọlù ni mùsùlùmí ọ̀nà wà bẹ́ẹ̀ náà hù kìtàbù ká yùtìlá kùláyà omi wáyò kẹrà. gbogbo ẹni tí bàbá mi kéwu alájà àgbà ni mẹsàgì bàbá ni gbogbo ẹni bí bàbá sì ti kéwu nù gbogbo ẹni tó bá sọ wà sí kọ́ sọ̀ntì ọba sọ kọ́mọ sọ̀ntì ọ̀dà bàbá ìbúyàn àdúgbò tẹ àlfà wa isaka onírèké ìyàwó wọn alájà túra àfà sẹ́yìn tí ọ̀pàlẹ̀ bẹ́ǹsì bàbá sì wà sí àwa táwa lọ gbóúnjẹ ńta balógun ìyàwó alájà aláwùyẹ máa pẹ àbíra àbọ̀lọ́rẹ ìyàbọ̀ àwọn ọmọ bàbá ti dé o ìyàwó ò ní jẹ́ nìkan ó bu bí alájà àgbà wọn ni wọ́n bù ú ìyàwó alájà sẹ́yìn dẹ́tù mò ní ìrẹ́tù aláwùyẹ. àṣẹyìnà wà hàlẹ́ fúnà fà á kọ́bùtà àdìlà wà á kẹ́mùtà àfihàn ilé ọmọ mẹ́lẹ̀ ṣayẹ́ra ha wà á kẹ́mùtà àfihàn ilé ọmọ mẹ́lẹ̀ ṣayẹ́ra ha. gbogbo ẹni tẹ wá sí mọ̀nídìí àdébí muhammad. sallallahu alayhi wa sallam. inú ni àjò mi ń jọ náà àwọn ará kairo wa fẹ́ ṣe yìí kan fún wa. naam. gbogbo àwọn sítúdẹ̀ǹtì wa wà ń lé kéwú mẹ́ ní àbásíyà. naam. wọ́n wá lọ ṣe yìí náà ní masalasi hussaini yàrá kan bẹ́ẹ̀ dì sí ike kan bẹ́ẹ̀ yàrá ni láwà ni sayidina hussaini.
Omoma Nabi Muhammad sallallahu alayhi wa sallam ti wa pa si Karbala lawa ni ni nbe nu yara njo na won wa ni wo gbe le wa lori ko ya wa nbo tun Allahu akbar akramakum Allah asaina wa khalafuna fa qabta adila wa hakamuta fina liyawma man laysa yaraha baba imam asin ti ri nkankan won wa lo gbe bata kekere na wa won wa ni kin wa wo mo wa wo won ni irun ara nabi muhammad sallallahu alaihi wasallam ani eh ko sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam ana burani yul haburi min ali hashimi kafani bi adha mafukharan hina afukharu o wa si bata na won ni wo Iwa wonwa irun ori annabi muhammad wajaddi rasulullahi akramu man masha wa nahanu sirajul lahi fil ardi yasaru gbogbo eyan fe duro da la omi me wa fatimatu ummi sulalatu ahmad wa ammi yudi a zalijana haini jaafaru falaja gbobe o ba wi baraka lo po si amen baba nbe le koyi baba wa wa tom jos won wa sile kan baba won pe ah eni oko le gbogbo aye ni won wole na lata gege lata bekuta baba ni won to oko le yi bolo go olohun bo baba bi kitchen le ri o tun je nu eto oko allah ase lo to be lori eh dale won mama ni sin tom josi allah aye won wo njo hun ni ori ire ta se pa nabi muhammad sallallahu alaihi wasallam afa misbahuddin oko awon ajo re ko mi bori re mo wa ranti just pe ah olohun boro mi ti ri daji alaje ti mo ti bere won jo olohun ni president wallahi alazim wallahi alazim inda daji alaje ti mo ti bere won jo olohun allah allahu akbar wallahi alazim olohun emi nu wa nanu enu ka wo ku won wa si ka lo gbo nje nta ba lohun ka wa gbo nje lo le olohun je lar baraka odan aba abrahu bi akramakum allah irun irun annabi muhammad sallallahu alaihi wasallam won wa tu de won lo won fe se yi pa won fe se yi njo na ni olohun olohun ni ka ni so ri re ni gbogbo awon student wa nigeria wa tele mi debe aba abrahu bi akramakum allah mo awon mo mi lati babani baba kan to kunu awon muslimi gbogbo e lọba wọn mi lẹni o mo de ro pe o tun sori e sori ibu mo amen amen e sori ibu mo madinatu sheikh tajil adab rahimahullah ilu tala fi emi na ti lohun latoju baba 80 acres ni tin develop ibe na masala si jima ibe na masala si yidi ibe na secondary school ibe na primary school allahu akbar en gbe jama mi e won ti mo fe munu e baba na baba baba abrahu bi akramakum allah baba tawi mata naam mata an anibnaini wa mali akramakum allah baba baba nu asaina wa khalafuna fa aqabta adila wa hakamuta fina al-yawma man laysa yaraha ani to ba ti mo ni da nabi ko se gan sallallahu alaihi wasallam afa misbahuddin ati wa ta won jo re te jo ro olohun wala sehu samdani yo wala bo ti ri pelu olohun o to le titi njo ni njo ta lo do egbe yin ni korodu ngba ti to gbe aso orisirisi fun wa tan be ni o wa gbe firiji o ni wo si butu ka ma gbe firiji lo le ton gbo awon fun la so gbo eni to si tele lo ni wo fun la so allah in se mo ni janabi nan ashek asamdani naam o de lo o de ni wo ton je le uba nabi muhammad sallallahu alaihi wasallam so bere kini ru wa ta nabi hu bo ba ti bere kini wa ta nabi hu inu nti mo fe ba yin so ro le yi
mo fe eleko ni ileko ko mu be ni koko le bi iwa mewa ni wala nabi ma wu ko le be yo kan ko le be yo kan nu e ki wa lo le ma wa wu nko a wa nabi muhammad ababra uvi akiramakum allah baba iwa ku am anibnaini naam wa mali ikuna ni okan yoro allah akbar ko se ni ti oni ku allah anabi muhammad I think baba bana mbelaye eyin baba wa imam wallahi alazim ase baba to fowo le yi o tu wa I orin ajo orin anabi muhammad sallallahu alayhi wa sallam thalathu sha'arat ego naam irun ori anabi muhammad birun eri anabi ni o bi tagbon ni o ori meta pere meteta ni owa de pamo iwa ti awon omo re pe inu tolohun ni laye ni run anabi muhammad yi o sallallahu alayhi wa sallam anta alladhi qawwamta mizan alwara wa mahata zulmal adli fil mizan afa mi se bawo asaita aitama wai wa nabi o kafalita aramila ilu wa nabi muhammad asadita maharuma hadaita la ani wa nabi muhammad anta alladhi baba mi se bawo ti ko afa wa nabi kwa nabi muhammad anta alladhi qul wa nabi muhammad huwa mutamizan liwara wa ma tazulima aladil fil mizan gbo abosi tin belaye wa nabi muhammad iwo lo irezie wo lo pare ti o sabosi mo asaita aitama asaita aitama كفلت أراملا أسعدت ما أروما هديت الآن إلو هو نبي يقول آسيت أيتما آسيت إلو كو آسا يواسي أكرمكم الله آسيت هو نبي محمد Omana lowo aitaman awon mo ti baba laye mo o wa ko ore wa to kunu le kini hun awon mo lo me lo fi le ri e ba ngbe kan nu re kemi ran mo toju e asaita aitaman kafalita aramila o mo bi ni to ko re ku ni o wa nu da mu pe ta ni o ba nko mo yi Allah wa nabi lo mo toju omo orukan kafalita aramila kafalita aramila obini ti o loko mo o wa gba mara pe o ni feel ku o loko asadita maharum ma hadaita la ani obini ti o ni kankan o si kori re ba wa nabi muhammad an kodita miskina ewo iwa an kodita miskina lakun fori yi mi eni to se ladani fun wa losan yi ogbo mo fi fe wu ayi be o pe dakun ko mo pe ikibaru mo eh akibaru ni ko ma wi Allahu akbar afi to ba se ko soro pe lenu e gbo naam to ba se ko soro pe lenu e kini je Allah wi ikibaru ah ko si ni je be e pe ni Asaita aitama kafalita aramila asaita ma aruma hadaita la ani baba imamu apa tafsiri kini kan ye kibaru kan ye be ko si kibaru ko si be Allahu akbar Allahu akbar Allahu akbar Allahu akbar bi latin pe ruba nabi muhammad sallallahu alayhi wa sallam ingba won correct e lori shi toloma meta naam ati ito toloma meta se le pe yato do a pronunciation won yato akramakumullah
ashihadu ashihadu shi tolorun meta won collect bila ko wa ri pe asina ni pe asina ni pe sin ti o ti olomo ni le ri won wa pe si ni anabi e file asini inda bilal sina allah allah asita aitama kafalita aramila asadi tama aroma hadaita la ani elakun to rolohun oro baje ni bi ma be ni elakun to ri tolohun aba bra ubi akirabakum allah baba yi wa asaita aitama wa nabi o ma ran mo oluka lowo kafali ta aramila awon yewu to ko won ku wola lo ma toju won asadita maharuma hadaita laani hadaita laani sori alani dul haja ni jebe akiramakum allah eni ti won bukata o ma fun ni nkan iwo nu wa nabi nu akadita miskina hamaita musharrada ara wa nabi nu kini an kodita miskina hamaita musharrada an kodita miskina eni to ba je dalika ti o ni nkankan o si yo nu nira elomi be lo ni wa bi afa olowo kan be an pe la mudaka ni ke baba gogo yawo la kwaja bi mo yo si mu eran yo si butu yo ti lo eran yo wa pe e ba n gbe fun yo ba ho won e me no me ran wa allah nje wo se be owa ni woni won se mo leader nabi on fela nabi an kadita miskina ala ni on yo nu ko nu ni ra hamaita musharrada gbogbo ni won ba le ko nu ti won ba le ko laye awon dabo bo won o pe nkan ko ni se won asafu tamakiru ba hadaita lijani gbogbo ni ti nu le won ba je wa ni mama o wa dun ninu sallallahu alaihi wa sallam akramakum allah baba yi wa ko laye nitori ki magbagbe magribi to e gbo won baba yi ti jokole kini won fe jo kini won wa owo je problem won mo on to joko yi eyo se dagba sinu islam to me dagba yi be yan ba lo won fun yu di won yo pare yo pare gbogbo eni to ba fi tawon eni ologun se wallahi yo pare aba bra ubi akramakum allah owa sele yu pe awon omo meji ni baba na bi won na wa wora re nje obi mo bawo ni won ti pe nkan mi tin ba se laye mo baba iku ofo mo meji perele mo summarize e fun yin bi ara re e leko ki summarize e fun yin na baba na wa fowo le o si fi omo melo le meji le o wa fi run irun ori anabi meta le thalathu sha'aratin thalathu sha'arat akramakum ah gbogbo ara e ko e ni sori bu saita aitama kafalita aramila gbogbo ododun la wona njoko asadi tamaharu ma hadaita la ani awon ama ke ogon ogota quranu ati mefa august 1617 na ni se wa lodun ti moyi inshallah ba ti se lodun alhaja fauzia lo ni sobu yi abi aware la njonke ninna lowo gbogbo ohun ni ro ni baje ina won tin finance joko ohun lowa alhaja fauzia ninna lowo albarika wonu oje olohun wa fun lomo olore ese ami nitori olohun amen ko fun lomo olore foko re music olohun se be e wa gbe ko te fe ko mi mo leader ni muhammad naam sallallahu alaihi wa sallam afabrawu akramakum allah o wa jo ko le baba to ku awon omo re mejeji won wa fe pin ogun re naam e gbo ba le wa abdul rashidi ola lokun gba te ko ba nje ko taye nje aye o ni pare ami idu wa nu gba wa le jo ohun yawo re ni tun wa njo safu wa alhaja rashidatu eriki pe oro nbe nbe ibi iṣẹ ọwọ àwọn ìmọ̀mù lára rẹ rashidi ọkọ rashidatu allah rahmatulahi alaykum wa barakatuh.
rahmatullahi alaykum wa barakatuh ala al-bayt innahu hamidun majid ore tuntun mi awole wa bo pelu ogun olorun aba abrahu bi naam kini won ti wa fe se owo ti baba fi le baba fowo le ere ko di nkan melo lo fi le nkan meta omo melo omo meji atowo ati ran nabi meta ah eyin agba e ni rare ah saita aita ma o kafalita aramila o ni ki anabi o ni wa anabi ah saita aita ma kafalita aramila أسعدت محروما هديت العاني والله العظيم إن لا لكومي لا يجود على جاكبر وك الله أسيت أسيت أيتما كفلت أراملا أسعدت محروما هديت العاني wa nabi lo ma ran gbogbo omo oruko lowo eri president mo olohun olohun ko masalasi kan fun mi loju baba mo so ni sheu muhammad kamal din central mosque lande wole number 5 sokoto road e awon ko won wa yan committee fun masalasi committee don wa yan fun pe awon tun be ki eyan po ka won tun fi kun lati bi odun meji awon wa nfi kun agbara won wa se mo gbe ni ta wa lohun ojo tin ni ayin gbogbo awon eyi won le dowo ta fi se nkan le fun ni sin olohun je mo ri se amin akiramakum allah ni nkan bi osu meji ni sin la ni kan ba de be oni ki won dekun o fi masala sina fun be si se olohun be million to na be oni o si ni won ma da ko be ni one thousand ni won se lo bayi Sheikh Kamal Idin Central Mosque be ni Asaita aita ma kafalita aramila asadita maharuma hadaita laani hadaita o ma fo na ma alaani eni ti ba wa nkan ta o wa se ko o wa ke lo bi bayi o ri iwa nabi nu الله اكبر اكرمكم الله اوا ممجي واجو كله فكت السماء المال نصفين طه اي غوكو فكت السماء المال نصفين وان واكو اوو تي وان بابا وان في لسي ميجي كاني 20000 ني وان واكو ني 55 10000 اونبو افايا يا عبد الغفاري أسيت أيتما كفلت أراملا أسعدت ما أروما هديت لأني أوما يكو صلتي عليك النيرة وسلمتي يا رحمة بريست من الأمان obinrin kan ke rahmatu anabi ya rahmatullah allah afani ya rahmatan ya rahmatan iwa nabi boysita min alamanik ya rahmatan boysita min alamanik bin ba lo wa se wa si emi ma fe ni ti o ma ba mi kewu ni ba ti ma kewu waju alaji agba mo wa lo ra boss kan ni 1.6 million Allah mo no ma ko ma keu tele mi ma lo bi kibi se ki ma ko yan wa le yi ni ngbe yin be ni gba te yanu eh yanu o ba wi fun won ki won yanu sallati alayka an-nayratu wa sallamati ya amata boisita min amanik ya rahmata boisita min amanik amata uni klasi ke uta nkan klasi ni baba o si gbe lo wa si na won ma wa ke kale ma fi to allahu akbar ke baba
amina asaita aitama kafalita aramila asanita maharuma hadaita laani sallallahu alayhi wa sallam egbon ataburo wa pe ra won pe we egbon mi mu irun kan wa na lo toju e emi na mu irun kan ogba pa na naam emi na mu irun kan irun kan to wa ku ki lati se egbon ni a eyi to ku ni na kitabu ha ah ah age si meji allah ti o ma jo ka tabo ki temi na ma je ah alo organic ni oni nine wo ti o de ba won ni won se meeting ni o de wo ko ko re ba allahu akbar sallimu li rabbika sallimu li rabbika ya hasudu wa la takun sallifu ya ma yuridu allah bil mu'taridi olohun ni ko fi rizqu makisumo izo je le won ti pin won ti wa ma min musiri فارزقه مكسومه وما من موسرين او والله يا كراني او والله وا باتي يا دي وا او باتي يا اودي لا اله الا الله ابان فارزقه ازكي تو وا مكسومه وان تي بين وان تي بين وما من موسرين وين تي بان لو دكن تو ري ني او موسرين ni to je gbese kan ri ni illa bi amri qad kudi olo ti pale pe bi o ti ma lo ti amusire illa bi amri qad kudi ti ti gbese kan yi kan lo ma fi kan yi kan wa idha fada allahu ni'matu ala abudin fa walu ma tashau wa fawidi e ma gbo wa si o e ma gbo wa si o e ma gbo wa si e dakun e ma gbo kaluko ma pa ti sina ati fi enu ona olohun le sallimu li rabbika afani fi gbo oro lele fun olohun ya hasudu wa la takun ke tatalama tinu ma bi obi ma da fun bi ma yuridu allah bil mu'taridi mo ja la ta ko pe la gbaja ko ni wole loju wa ko ni kina wa idha afada allah ni'matu ala abudin fa walu ma tashau wa fawidi wa se oran wa alam bi anna allah adlu baba imam akwala sibo nikan yi siyani gadi balu iwe ko ni baje lowo yi ko baje lowo baba tana bi man sa ko mani afa eri mo ni afa se udindi sheikh ibrahim udindi baba wa layi wa ke lo manda baba wa fa sewu sewu kadiriya oni ti ran sale ko allahu akbar baba wa jima igbowu tin tati la ladugo ni baba wa aminu baba ta sewu aminu baba ta baba wa fa sewu amalu ya fa je awelenje saki afa jeje awon ton ti lo eko nu baba wa li lori tal baraka won jare allahu akbar da ko lo mo fa nabi muhammad bay sallallahu alaihi wasallam awon to pe wayi apere ti mo ri nbe nbe mo ni lokon ni mo fe lo
ababra wubi akiramakum Allah anabi asaita aitama kafalni taramila asadita maharuma hadaita laani baba wa imamu Allah egmani wa aburo mi agen naqata ageiru isi meji Allah ki wa agma agma mi ki joma je oka atabo ki tu una je oka atabo ababra wufi Saita aitama kafalita aramila asanita maharuma hadaita laani Ibali jene ni afa walagegi awa bai Amin Amin Awa ebo kora babala yoka die beti ulile kunjo nanu ebo kora kaloni tila mungi dule baba walagege wa yi alowe owa lobo la soke assalam ni to ni ko mo lomo lede yi allahu akbar ile won ni daru amen baba walagege gbogbo to fi losi ni baje amen gbogbo awon mo won ma je yan lola yi ni ababra wufi asaita aitama kafalta aramila أسعدت محروما هديت العاني أسيت أيتاما كفلت أراملا أسعدت محروما هديت الأعاني اللهم آمين دي دي ويا نيتي سي ولد تفسير انت زوك منو الله عاد لي واسي نوني بابا ني موني نكوماتو نجو كان ولا اون سي اون بيرا اون سي يانو با وني موني نكوماتو ني وان بو ولا نا يساليكو mo wa fe ni yankara len kan gbe ah na ku mu la mo ni wa la ya mo ya mo siari lo ya ni baba ni ba wa moto bo lati yo lodo ni allahu akbar baba ni mitin lo mo ya ko yusi ah na ku emi ni wa wa do le wa ko lu ya baba ni ya ah saita aitama kafalta aramila asani tamaharuma hadaita alani bawa ti ki waju alaji agbanu asaita aitama asaita aitama kafalta aramila أسعني تمحروما هديت الأعاني والله يؤوني البركة كالبركة أنا أقول النبي محمد أبو رومان صفاك بارك أني قلو يو إنو النبي لي صلى الله عليه وسلم أني قل أنقذت مسكينا حميت مشردا إيوه النبي أسعف متمكروبا هديت الجاني وني أكرمكم الله النبي محمد صلى الله عليه وسلم أمي أبو روا إجمواني طبعا تكبي نيدا طبعا نيجي نعم owo ti wa pinle kan naam 10000 to kun kukuko wa omo kukuko run meteta la ilaha illa allah asaita aitama kafalta aramila asadita maharuma hadaita laani anqadita miskina hameta mushada asabuta makiruba hadaita lijani akiramakum Allah aburo is egmela fika wo ge aburo re ni ge ah to ba wa ri be owo re wa oku gugba run me ki mo fe binu je lenu e lohun aburo wa de owo pada owo agbo kan towo egmon re Allah
صلاتي عليك النيرات وسلمتي يا رحمتا بعثت من الرأمانك يا رحمتا بعثت من الرأمانك الله ولي يولون يا رحمتا بعثت من الرأمانك يا رحمتا بعثت من الرأماني الله صلى الله عليه وسلم يا رحمتا بعثت من الرأمانك يا رحمتا بعثت من الرأمانك ما سوالا ولي ري تما ستوي انجا لوشي كودو سيو سملاني موالا دوبا كودو ijo na ni yawo re nse ko pe sigba ti yawo nse ajodun bo hun di 75 years laye Allah atun lo sadu eyi won loto mo olohun mo wa fi gboro kan be o gbogbo eni ti won pe towo bi aboko se wa ni dekun je ki ore otun mi otun kun ore ti be lowo amen e ti ba si be lowo won tele mo je odaru amen olo mo sa ji ori be amen olohun agbalagba ti won ti le ayin lota yi la ah baba ilu yo ni dalu mo yin lowo amen aba brabu bi akiramakum allah shewa amati jani allah taala ya allah shew ibrahim iyas sheikh abdul qadir algiani qaddas allah sirra ben yo ba jo yan yi jo tan yan yan ni gbogbo en te ma je mukaddam tan je mukaddam sewa amati jani ni kadiriye ni iwa nabi ni won gbese le ebere kini wa won ni sewa amati jani Allah ta'ala hadi ni le fasi ni won ti bi ni maghrib ni morocco be ba de casablanca qawakum allah mutirinu ugbelo yan si casablanca oh oh ni fasi ni ilu sewa amati jani egbo ti wi buyi radiyallahu ta'ala anhu sewa amati jani won bi ni fas egbo ni akiramakum allah insoro insoro sayta aitama kafani taramila asani tamaharuma hadaita laani awadi umari awadi umari eyi ni kan lo ni ozeni nti o ni ozenu ode ni oni ta lo ntan ina fani fari ida bin ne ba gani akiramakum allah kina fani oju to la re to fufu ti ori nkan oju ti ori nkan oju to fufu kan le ko wa ri nkan ta la boju ntan to lo hun so igba ti o sun ta lori Allahu akbar. Akramakum Allah. Tatubu sahabu. Tatubu sahabu bi fasi kama. Awon ta duro ti ni da. Fa rijalu bi baitil haram. Taruhu nuzula wa la mutasitati bi akli riba. Anika izina. Sewa muti jani mbelu fasi. Bi kape mbelu eko. Ni lufasi njona. Esojo wansu. Tatubu sahabu. Esojo wansu. Bifasi kama. Esojo wansu. Iwa. Wafa rijalu. Iwa pori ni ilu. Onofu alomi. Onofu alomi. Mojo basi su atukolo. Tatubu sahabu. Sewa muti jani simbela njona. Bifasi kama. Tafa rijalu bi baitil haram.
bá àwọn èèyàn ṣe máa tọ́ lọ́kẹ́ kálẹ̀ olúwa ni òfin òjò wá ń pòrí ìlú kò sí rọ̀. Tẹ̀túfù sàhábù. Ẹ̀sùn òjò ń pòrí ṣe tàwáfù ìlú. Bífá ṣe ń kà máa tọ́ fàrí jẹ́lù bíbẹ́ ti lè haram. Tẹ̀rùmù nùzúlẹ̀. Ẹ̀yin ọmọ kí ó bìí tẹ̀mí. Wọ́n láwọn tẹ síta tẹ̀. Àtijọ́ wọn Halifa fún òwúri di ni àáfà sẹ́wọ̀ abdulsalam òwúri di. Allahu akbar. Àáfà bàbá àtọ̀ ní sẹ́wọ̀ Ibrahim ńlọ òwúri di halifa tí a wá ní. Allah. Sẹ́wọ̀ abdulsalam lọ́kùnlẹ̀ wọn. Allahu akbar. Nítorí ogun bá nílé wọn. Ilẹ̀ olóòlà. Wọ́n kó lọ pàkádà ni. Akẹ́rọ ọmọ kó mọ̀ la. Àwọn ilé olóòlà ìgbẹ́ tí wọ́n ti wá lọ ni. Allah. Àwọn ọmọ ọmọ wúfi. Àkìrá ọkọ mọ̀lá. Ọdún mélòó ṣé wúfi ṣé wọ Abdulsalami ọdún mélòó lóye ní lọ́mọ́kà. Tàtúbù sàhábù bí fẹ́sì kà máa tọ́pọ̀ ìrìnjẹ́ lórí bẹ́ẹ̀ jẹ́ lára o. Tẹ̀rùmù nùzúlà wọ́n lọ mú tẹ̀sí tẹ̀tẹ̀. Ṣé wọ Abdul. Ìrẹ́ kìlì rìbá wọ́n ní káhìn sínà. Ṣé wọ Abdulsalami. Bàbá ẹni tó dùn yìí nílọrin ó tó gbéyàwó kò gbéyàwó ó wá rìnsẹ̀ lọ mọ́kà láti lọrin ó wá ní iye ọdún tó gbé lọ́hùn kò wá bímọ ọmọ kan náà tóbi tó gbé lọ ìtúnbọ̀ ó sàálẹ̀ sínú omi ọmọ náà kú àdéhùn ọlọ́run tí wọ́n rí nínú ilé tí wọ́n ni wọ́n yẹn náà fílà yẹn mọ́júmọ́ ilé wọn ọ̀tọ̀ ilé gbogbo ọlọ́rin ọ̀tọ̀ dọ́kùnjọ́kọ́ lẹ́bí bá bọ́ síbi ìhùn ilé oṣù. Tẹ̀túbù sàhábù. Ẹ̀sùn òjò wọn kò rí ìlú fásì. Bí fásì ń kà máa tọ́ fàrí jẹ́lù bíbẹ́ ìtìlẹ̀ ara ohun. Tẹ̀rù mú nùzúlà wà lámúta ìṣàtì ayé. Òjò fẹ́ sọ sílù fásì kò wá lágbára tí lè sọ. Ẹ ń gbọ́ ẹfí mi lẹ́kọ̀ọ́. Bí akíli rìbá wà ní káhìn sínà. Àwọn ìmọ̀mù ẹ wá lọ wo tíra wo ṣéwù amútìjáni. Ọlọ́run ọ̀wá tíjú lẹ̀ pé ń bẹ lùlù kọ́ mọ́ kò sí. Ọlọ́run ò sì jọ́jọ́ náà rọ̀. Wọ́n wá wádìí kí ló dé tójú ń kó lọ. Tẹ̀rù mú nùzúlà wà lámú tẹ́sí tẹ̀tẹ́ yín. Kí ló wá fọ́ sójú òfin lọ tí o. Bí àkìlẹ̀ rìbá wọ́n ní káhìn sínà. Àtàwọn aráàlú ń jẹ́wọ́ èlé wọ́n ń yáwó èlé íńtírẹ́sì tó di gbajúmọ̀ nísìn bó ti lọ bábá kì í mọ níjà mi bó ti lọ wọ́n yà mí lówó. Bí àkìlẹ̀ rìbá wọ́n ní káhìn sínà. Àtòbìnrin olóbìnrin tó bá sún mẹ́ ọlọ́run wa ṣéwọ̀ àmọ́tìyálì sì ń bẹ lufas nítorí ẹsẹ̀ méjì táwọn aráàlú ń ṣẹ̀wọ̀n wọ́n ń jẹ owó èlé. Wọ́n ní káhìn sínà. Wọ́n sì ń fẹ́ obìnrin lẹ́yìn ìgbà yóò lọ́lọ́rọ́ àwọn bàbá wọn. Ọlọ́run wa síbẹ̀ ni ẹ bẹ́ jọjọ́ ọ̀rọ̀. Allahu akbar. Ṣéwọ̀ àmọ́tìyálì ń bẹ láyé ńjọ́ náà. Bó ti gbà là wá ń bá a lọ nísìn kódà wọ́n lọ bá àfà mi ni pé girlfriend mi ni o. Òun náà ni boyfriend mi ni o. Àbò sì mọ kéèyà sí. Ó dẹ̀ láì rí bábá. A ṣe ìta àìta máa kàfá níta ara mi la. A ṣe àníta máa haro máa jẹ́ ìta lẹ̀ á ní. Níparí mo ti gbọ́ tó ń wí. Mo ti gbọ́. Afábra wúbi. Àkẹ́rọ àwọn kan mọ̀ lọ. Àbúrò ọwọ́ adirun ànábì mẹ́tẹ̀ẹ̀ta. Ọjọ́ àpò. Ẹni sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Ẹwàdí sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Ẹ̀gbọ́n rẹ̀ tọ́jẹ owó kẹni tọ́jẹ owó kẹji. Naam. Ẹ̀gbọ́n wa ń bẹ bẹ́ẹ̀. Àbúrò wa ń bẹ bẹ́ẹ̀. Gbogbo ibi tí n bá lọ ìyá níbi wọn tẹ̀lé. Sallallahu alayhi wa sallam. Ẹ̀gbọ́n wa lówó tí ń bọ̀ dẹ̀ kan owó ẹ̀gbọ́n parẹ́. Kò ní ìkàkà mọ́. Àfa àbúrò fi. A ṣe ìta àìta máa kàfẹ́ níta ara mi lọ.
عسانيت مهرومة هديت لأني أكرمكم الله أبروني إنوان بلاي أو أجمال التقاري إنوان بكالوي فلو أكمالي إنوان بكالوي أبروني واقو لأي الله مجم بانو بارينو أواو أواو لا سيكوري أواو لا أواو لا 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 oni mo ri lagbaja to se se ku olaye olohun so fun mi pe gbogbo ni o ba ni nkan gba lodo olohun ti o ri gba ko lo bi sare re ko lo bere o Allahu akbar nitori bi o sa pale fun ran nabi muhammad sallallahu alayhi wa sallam elakun ufuni jamia zamani fi hubbi shaykhati jani ufuni jamia zamani بشيخ تجاني فني جميع زماني